glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi nibo lo wa to ti n gbo mi ni oruko Jesu lekun anu si fun o amen lekun anu si fun o amen oni lojo anu loruko Jesu lekun anu si fun o amen lekun ojurere yen o si fun o amen oya ko ma si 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 oh my god mo gba itoni moju one oya ki ti announce lana ka ni pe mo ti mo ni sugbon mo gba moju one pa gbodo fi eso gbadura lone Toba wa lowo e abo wa no fridge e lo mu jade a o fi gbadura loni ti o ba wa si eso lowo e iwo toju omi nigba ta ba setan eso ye ati omi yen o na lo fi gbadura lago mejila losan yi olohun fe se nkan kan laye e lekun anu ni bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro lekun anu si fun o amen wa rowo olorun amen wa ri yanu yo dara fun o amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati ijo seed of kaigorin church land of reality sebi oba bus stop gbare mu idiobi airport area ni ilu ibadan jerusalem kekere seed of christ jerusalem kekere seed of christ Olorun to po ni pa ti agbara ase ti o yi pada Olorun gbogbo eda eniyan eni ba gbagbo ni oruko Oluwa mo so fun o pe awon majemu kan be ti ma ntoju ala wole to Olorun ma nse ni ileri fun eniyan latoju orun loruko Jesu o ma wa si imuse laye e amen ori anugba amen Jesu Oluwa wa amen ati wa labala alabai iranse ilala o loju ala re Olorun ri wipe eyin to wa ni koro ereke re pe o yo si ohun lenu eyin ti nbe ni koro enu o ni o yo si ohun lenu ele ni lo adura olore kan be ni ikoko ti ran olowo die die o ni lo adura lori e loruko Jesu eniyan ni bo sorun lowo e amen ekeji olohun laala loju ala re olohun ri pe ohun ko eyin jo sinu awon crates o wa bere si deliver awon eyin yen sugbon o wa seku marun ti o ti deliver oni be ni wi pe ohun wa pada wa sibi to ko eyin marun na si ko de ri mo leyin na olohun wa ri eyan meji lori igi won bere si ju eyin fun ohun won de fun oni ikilo pe eyin na ko gboro fo o o de ju si ohun lowo oni gbogbo eyin na patapata ni ohun gba ikan ninu re o de fo leyin na lo wa ri opolopo eyin to po be si ni won ko fo now ituma ala re ni pe lowo lowo ohun funka ohun funka ohun se kankan bi eni ngbin bi eni ngbin o fo die ma waye yen ni marun to sonu yen ma wori o ma se bo se nse anu nbo ni waju re so mo pe eyin lege bore se lege to latori igi ni won tin ja eyin bo si owo re be ni ko fo leyin na lo wari eyi to po o bo opolopo eniyan ibukun la ni eleyi je fun o ati iran lowo won o de fo so eleyi dara pupo pupo ma wa gbadura gbogbo ogun to le dile ogun for 5 years loruko Jesu orun asegun e amen great marun to ri yen o n powe odun marun iyen poju to na ko gbadura daada loruko Jesu kia kia ire ra to lowo amen o ma te lowo amen enikan ni won la lai olohun ri baba se bi oba pe o fun ohun ni 500 naira totun meta o de ko le ohun lowo eleda to ba iran se olorun loju ala to ba fun oniru ebun be oda yi si baba se bi oba angeli lori to ba iranse olorun be awon angeli ni won farahan fun o won fun o ni ebun ni oju ala paapa julo ni won igba ti owo na je owo tutun o wa dara o wa 500 na tutun meta
lo fi tore fun awon iranse olorun to ba se be ele ma je ibukun la fun o loruko jesu wa ri anugba amen gbogbo yen tewo bayi bi oluwa tin be ti emi e wa ni waju oluwa eni ti emi duro e to ati re ti aye gba lowo re ti pe ti pe lo ni ojo anu o ya gba pada amen gbe ara israeli ko gba fun o amen wa ri anugba amen ye dara fun o amen jesu oluwa wa amen abe glory se bi oba ni si oni wa ibi ni si oni wa bo mi dada bi oluwa tin be ti emi e wa ni waju oluwa ti emi duro aso tele leleyi dimu ni oruko Jesu wa ri anugba amen mo ma ntenu mo pe aye o se dagbe onilo eyan bi ti e to ma fa soke o din di eniyan lo ma gbe eniyan soke iru awon tin belegbe re o ma determine te eyan fe je laye to ba re eyan fe ti nigba miran a da be pe eyan o mo se to ba re ni gbekele nigba miran wa ni ko te pamo se ni ti te pamo se ni ko ko bere fun anu ni o bo yo ba ni won ni sare omo alase je oworo omo alase la ati se je eyan ma le gan ti ran lowo ba dide o ma da be pe won nikan lo mo se ni oro de ma nsi si agbara o lawo oro kan to le to je pe o le fogana ti wa de ro na lo awon oro to ni agbara bibele so ninu owe jeremiah pe o ni oro to ti enu mi jade o dabi olu I mean hammer ti fu apata tu oro ti ba ran jade loni to ba gbagbo o ma si si agbara bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo wi fun o pe gbogbo okuta idibodu ti aye gbe sona ti won je o lo loruko jesu oya ko fodanu amen ogbodo ri mu emi so pelu iboya ninu emi pe ni 2021 won ma celebrate e amen kon dede da fun yan iran lowo ati anu ogbodo si si agbara bo so le kan mo ni emi olorun to mi pe ka fi eso gbadura moju eni mo ni to ba ninu fridge ko lo mu ti ba nbe lo tabi re ko lo mu to ba ni obomi sile mo ma yo mi esi agun mejila la ma lo mo mo pe bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro o ma rona lo loruko jesu amen mo ni wa rona lo loruko jesu amen wa ri ona lo loruko jesu amen psalm toluwa ni kaka o na la oka ti omi e ba nbe ntapili re je ko wa nbe ti ba nbe lawo re jo wa lowo re to ba wa ni eso o complete ko meso e dani ti o ba seso lowo e ma wori to ba jade o get eso ago meji la la fi gbadura en to ran mi nise o fe laye re koja o fe dabira laye e o fe faye dara orere o fe so fo ko lo da o o fe so fo pa awon kankan be ogo kan be to sapamo ti o ti farahan o de gboro farahan en to ran mi nise jesu ni oruko re o ma laye re ja amen mo ni o ma laye re ja amen san wo loluwa so psalm 23 metalelogun ni oluwa so pe ka fi gbadura ni oni yi iwo to ba gbo lohun gbo ni to ba ti gbo lohun gbo o se tan lati ya o lenu but to ba gbagbo o ku sowo e gbagbo pe o le se duro ti ko de focus si pe o ma se o ni fi dan mi wo be lo so to ba le fi dan olorun wo o ma dabira laye e ko dede da fun eyan amọ mo pa won to ba gbagbo won gbodo serere loruko oluwa wa serere amen oh my god mo ni wa serere amen e ba mi wo kan ti psalm 23 yen wi yes oluwa ni olusogunto mi aha emi ki yo se line underline be dada underline e oluwa ni olusogunto mi dat lo so be oluwa ni olusogunto mi o fi da won loju pe emi ki yo se line emi a ma fi kun emi ki yo se line ohun ti o dara awon kan be to dara to de ye fun ogo olorun ninu aye re but ti o ti waye o de lati waye but ti o ba tin sele gere gere to ba tin sele awon eyan bere si ma ri ninu aye won ma ri bo se manifest won ma ri won mo pe nkan kan sele ninu aye oluwa ni oluso agutan mi emi ki yo se alaini iwo to salaini owo lati oni lo oni salaini owo mo amen to ba salai ni oko o ni salai loko mo amen to ba salai laya o ni salai laya mo amen to ba salai nile o ni salai nile mo amen to ba salai ni moto o ni salai ni moto mo amen eni to ran mi ni se ni abosai ni imaha ni oruko re ni mo so fun o pe o ma
ma be aye re wo. Amen. E ba mi ka si waju. Yes. O mu mi dubule ninu popo oko tutu. Ibi to tutu ko se bi to gbe ko se asale. O mu mi dubule ninu papa oko tutu nibi ti ri tin se. To tin se. Nibi to tin se. Nibi to tutu. E to je pe to ba te eso bole. O ma mu irugbe jade ti rin ajo e. O ma ya yato si ti awo gbele ti wa se ma bomirin. Hey, yes. O mu mi lo si ha o mi dida keroro ti n pariwo ko se gudugudugudu bi omi okun awon oro ta ora wole iran lowo lo je be to lo ba dide fun ran lowo re to ba de si aye re awon eyan ro pe ah ah bawo lo se si ti e o di gba to ba to n bi o ko to mo pa duare ti n gba e alauta brina yakava gbogbo awon te jo rin lowo lowo te jo wa nigba ti o di December ti won o ba gba lo ti won gba loruko Jesu mo so fun o pe oke na ti ma wo amen mo ni oke na ti ma wo amen so mo pe iwajo wa na pe ni ore jore ti ogun ba jo ogun won ma jo rin ajopo won ma jo soropo sugbe iwo o ma kuro ninu ogun yen nigba ti o ba kuro nbe ta mu oko laarin awon ologo were tan re yi pada won a bere si won a ma fi oro re se topic mi adu ala hunde bush mo pade ase bi oluwa tin be ti emi e wa ni waju oluwa ti emi du oluwa lowo to ma change story e o ya lo pade e amen yes o tu okan mi lara o tu okan mi lara yes o mu mi lo ni po ona dodo aha nitori oruko re nitori pe o ti mo pe oruko ohun la fi n pe o to na ko ni duju ti o ko le disgrace e iran lo wa dide fun omi mo ko ni san to wa mi man ton dojuko mi de man tin dojuko amo mo man kankan daju eni to ran mi ni se o ma be aye re wo amen o ma bomirin o amen o ma bomirin o amen je ko mi yo wa lowo te so e ba wa je ko wa ase tin jade ni ya o awon oro to ni agbara to gun aye o le daduro mi adu ara ha mo palase loruko Jesu wa ran lowo amen yes ni toto bi mo ti le rin laarin awon onifoji bo ti e rin laarin ewu nibi ti ewu wa yes ojiji iku emi ki yo beru bi ko o gbodo beru tan pe ni bi tori pe ko le ko ti e le to si o rara oni won subu ni egbe otun re egberun ni owo otun egbarun ni owo osi ki oju re lo mo ri to mo fi wo ere awon eyan buburu ko le dodo e be ni samne ti wa lo so be mi aduri ma ha mo pa ni ase owo olorun to ku fu adu atoju rere o ma locate e amen yes nitori ti wa pelu mi nitori pe o wa pelu mi ogo re aha ati opo re won tu mi ninu won tu mi ninu yes iwo tete bi lo nje sile ni waju mi e to le gan eleyi ibi ti agbara wa lele ti ase wa o te tampili onje sile ni waju mi loju awon wo ni oju awon ota mi awon tori won tori tan wo e bi ota tan le pare o ma je n to wo o ni oju won okan re abale inu re adun ni oju ota ko de tin to le se bi opolo ti yan fanda loju elegosi elegusi o gbodo yi lata mi dure na kavaro mo pa ni ase anu yen orun sile pon e fun amen yes iwo da ororo si mi ni ori ago mi si ku akuwo sile yes iyen ni pe o ni bukun aneto ati aniseku iwo ti bank account e ti gbe loruko Jesu ti nta si mo so fun o pe anu sile pon yen pada amen loruko oluwa anu sile ko yen pada amen lekun yen si amen lekun anu si amen lekun anu si amen lekun anu si amen e ke so yen wa lowo o se ri eyin te ba wa ni Facebook te n wo mi eyen si ai e wa seto e to ba di ago meji la yen a jo tun pade lati fi gbadura tori pe a ti ma wa ni Facebook lati ma se prayer latago mesan a o de gba dago meji la to ba dago meji la yen mo ma wa gbadura si eso yen iwo to si ni Facebook to si ni application TV wa ni ori phone we to de si ni ori sebi oba royal TV to ni afani ati wo wa ki lo ma se o ma darapo mo wa ninu emi wa mu eso e lati fi gbadura to ba tun le se yi ni to ni eso lowo omi to lo yen o fi gbadura lago mejila lati bere fun anu bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro anu afo laye amen wo e
engineer tem ti lo ban gbe iwole kilo jasi Mo me God bless you. Amen sir. Eni ari? Be ni sir. Ki loruko yin? Oruko mi ni Ayo ni mo fe lati challenge. Ki Olorun se fun yin? Mo dupe lowo Olorun ipe ori oke nitori wipe Olorun to nso ekun to nso di erin ni. Olorun pa mi lerin lona to po. Ni 2019 oni oko mi late. Sugbon nigba ti esi duro, ti itiju duro, ayo pe pada yo na ni. Igba ti gbogbo wahala yen bere mo wo ipe bo mo ti fe bere bo ti tan. Sugbon Olorun oba o yo si mi were nigba ti mi o lero. Gbogbo eru inu le mi pata oni mo ta nitori pe gbese ti po Olorun mi. Awon ara adugbo gbogun, awon ebi oko so wipe kin fun kin ma ni so. Sugbon Olorun ipe baba se bi oba o ja fun mi. Nigba to ya mo jade opo daddy ni kin kuro ni ile. Mo wa ni odo sister mi mo lo ko amo mi sodo mom si mi. Mo dupe lowo Olorun nitori pe mo sanwo school awon omo mi mo bi mo se nse. Mi sise mi sabo. Mi gba salary mi loko to nfun mi lowo. Sugbon mo san over 100,000 naira lori awon omo ni every time. Yato si iyen, nigba to tutu akoko kan ti mo wo pe mo fe gbale nigba ti mo jade opo. Awon ebi ni ki mai ti gbale kin ni suru. Sugbon mo so mu ni mo fe ko awon omo mi sodo. Ba awon yen o se si lodo mi mi ife. Won wo pe ba mo ife se mi ti mi lowo dani ti mi nise. Sugbon mo dupe lowo Olorun ko jo mi loju o ya mi lenu. Igba to to akoko kan won ni mo ti gba wore mesin. Tori wipe gbogbo program ti mo gbo, gbogbo recording, gbogbo program ti daddy ma nse ni araaro ni 2020, gbogbo e ni mo ma record sori phone mi. To the extent that ma gbo laro, ma gbo losan, ma gbo lale. Won ni kilo de o ti gba wore mesin kilo le to yen. Sugbon mo dupe lowo Olorun pe ko doju ti mi, ko fi mi sile. Mo gba ile sinu estate. Owo ti mo san, gbogbo nkan ti mo ra sinu le yen patapata tuntun ni. Mi mo bi mo se se mi mo bọlọrun ti e se se igba to ya mo mi pe mi won ni kin jewo fa won se mo tin lo awure ni se mo tin saworo ni mo ni mi saworo won ni bo ni mo ti rowo ti mo na mo ni anu ni mo ri gba won ni iro ni saanu na lo to yen mo la anu ju be yen lo mo ni egba mi bo won ni rara won ni se won fi ku oko mi se won fi se so fun mi ni mo ni won fi se so fun mi won ni bo mo ti wa rowo ti mo na mo ni ko ye mi sugbon mo ra anu gba mo dupe lowo Olorun pe ko doju ti mi pe mo ra anu gba ni gbogbo ona mo gba le sinu estate mo fo ni chinu leyan gbogbo nkan to wa nbe patapata tutun ni sugbon emi gan mi le so pona bayi lowo tin wole o mo sha dupe lowo Olorun pe mo ra anu gba ni gbogbo ona ko doju ti mi ko je ka ye fi justice of Christ ko je ka ye fi bu mi ko je kan fi yo mi idi ope mi lele to mo gbadura loruko Jesu ni korita itiju Olorun ma dide fun o ami Jesu mo gbadura loruko Jesu ni korita itiju Olorun ma dide fun o ami Jesu ta lo gbo eri to de gbagbo iran lowo ojiji o ma wonu aye re ami Jesu ibi to sise si o ma kore nbe ami Jesu be lo ma ri ami Jesu Oluwa wa ami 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 loruko iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe mo gbadura fun gbogbo eda to wo mi lowo lowo ti o lanfani lati wo mi bibeli nire fun ipe ni osu tutun mo fun ipe anu iran lowo loruko Jesu owo anu oya ko gbe odide amen owo anu ni mo bere fun loruko Jesu oya ko gbe odide amen ati wa to ma toko loruko Jesu oya ko gbe yin dide amen loruko Jesu orun ma gba o amen loruko Jesu orun ma gba o amen ninu ide ti aye fi o si loruko Jesu oya jade ninu e amen loruko Jesu oya jade ninu e amen sare pariwo oluwo olorun yara gba mi oluwa yara ran mi lowo so da dua oruko Jesu oruko Jesu oruko Jesu emi mi mo aye layo yara gba mi yara ran mi lowo ase ni ato wa to olo yara ran mi lowo oluwa yara gba mi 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 oluwa yara gba mi ni gbogbo oluwa yara gba mi yara gba mi ni oruko Jesu Kristo oluwa wa o wa ba mi korin iranlowo alainiramilowo o iranlowo alainiramilowo o iwa nikan ni mo ni laye ati lorun eni ba ni o o ti lohun gbogbo iranlowo alainiramilowo o baba Oluwa mi yo dide ninu ogore Amuno mi dun ayigba mi pada si rere Awo mi lewu ogo aba so egan kuro Oluwa mi yo dide
nítorí tèmi o. Tí o bá gbàgbọ́ pẹ̀lú mi, nonset rẹ sókè lórúkọ Jésù, ó yá lọ gba alert. Amen. Alert gidi million million lórúkọ Jésù, ó yá kó wọnú ago rẹ. Amen. Tí o bá lè sàmì méje pẹ̀lú ìfòsókè pẹ̀lú ìgbàgbọ́ lórúkọ Jésù, owó tí ó bọ̀ lẹ́rù, tí ó tún bọ̀ tà rẹ lẹ́rù lórúkọ Jésù, ọ̀run gbé ka ọmọlé. Amen. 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 Lórúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára, ẹ̀yin ni Ọlọ́run tí ó yí padà. Ta ló gbàgbọ́ pé lóòótọ́ pé lẹ́kùn àánú sí fún òun? Bí ìwọ bá gbàgbọ́ ní orúkọ Jésù, ìwọ gan ni mò ń bá sọ̀rọ̀, lẹ́kùn àánú rẹ sí lónìí. Amen. Ọwọ́ agbára Ọlọ́run ó yá kó sí lẹ́kùn ayọ̀. Amen. Lẹ́kùn ayọ̀ kó máa sí. Amen. Ó yá máa sí. Amen. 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 Wà á dẹ̀ ṣe bí ọba. Amen. Jésù Olúwa wa. Amen. Lórúkọ Jésù wà á rí àánú gbà. Amen. Ọ̀rọ̀ ẹ máa dayọ̀. Amen. Máa bẹ́sì omi tó wà lọ́wọ́ ẹ àbí èso tó wà lọ́wọ́ ẹ. Lẹ́yìn náà tó bá di 12 tó bá mọ̀ pé ó ní 100 phone, lọ sí orí play store ẹ kó lọ download ẹ, ṣe bí ọba royal tv jẹ́ kó wà lórí fóònù ẹ. Tó bá ti di nǹkan bí aago mẹ́sàn-án, ìwọ click ẹ kó jẹ́ ká darapọ̀ ní inú àdúrà, kájọ gbàdúrà títí dago 12. Ìyẹn nìkan kọ́. Ìwọ tí o bá wà ní Facebook Bàbá ṣe bí ọba prayers link já pàdé ńbẹ̀ kájọ gbàdúrà. Ìyẹn nìkan kọ́. Àní ìwọ tó bá wà ní YouTube já pàdé ńbẹ̀ Bàbá ṣe bí ọba TV. Ohun kan dá mi lójú, gbogbo agbára tó bá ń dìde láti tako ọ lórúkọ Jésù, ọ̀run abawí. Amen. Lórúkọ Jésù, ọ̀run abawí. Amen. Láàárọ̀ yìí a máa pàdé nínú ìpàdé ńlá ni agbára láti ṣe bí ọba. Èkó ló ti ń bọ̀ àbí Abẹ́òkúta. Tó bá bọ̀ láti challenge, máa bọ̀ wá sí ọ̀nà Ẹ̀wọ́ Road, dúró ní ọ̀rẹ́ méjì Agúgù, sọpọ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ṣe bí ọba. Wọ́n á lìdí ẹ wábẹ̀ ọ̀kadà tàbí Mọ́rúwá. Tó bá wà mobile, tó bá ń bọ̀ láti Ìwó, ò ń bọ̀ láti Ògbómọ̀ṣọ́, láti Ọ̀yọ́, láti Ọ̀sun, anywhere tó bá ti ń bọ̀, sáà máa bọ̀ ní Junction Airport, sọpọ̀ ń lọ ṣọ́ọ̀ṣì Bàbá ṣe bí ọba. Wọ́n á lìdí ẹ wábẹ̀. Kájọ gbàdúrà, kájọ kúrò nínú ogun, a ṣẹ̀ṣẹ̀ wà ní ọdún tuntun. A gbọ́dọ̀ mú nǹkan tuntun ṣe. Bíbélì wípé èmi ò ṣe ohun tuntun kan lónìí ni ó dẹ̀kú jáde. Jájọ gbàdúrà tí èso bá ń bẹ lọ́wọ́ rẹ, jájọ pàdé program yẹn, kájọ gbàdúrà. Ọlọ́run tó pè mí, tó yàn mí, tó ràn mí níṣẹ́, ó máa bẹ ayé rẹ wò. Ayé rà ní tumọ̀. Ayé rà ní tumọ̀. Ayé rà ní tumọ̀. Ayé rà ní tumọ̀. Wà á dẹ̀ ṣe bí ọba. Nọ́mbà ni kò kọ sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà tàbí ìbéèrè 070-4178-0219. Sẹ́ẹ̀dì mẹ́sẹ̀jì ẹ̀ sórí eléyìí 080-820-8888. Tọ́lọ́ bá fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí, ìrànlọ́wọ́, ó fẹ́ sọ́pọ́ọ̀tì prógrámù yìí, àbọ̀ fẹ́ sàn ìdá mẹ́wàá ẹ̀, kọ nọ́mbà ẹ̀ sílẹ̀ 3032-670285. Gbọ́lẹ̀ kan sí 3032-670285. Agbe Mustapha Solomon Moses jáde ní Fort Bank lórúkọ Jésù, wà á rí àánú gbà. Ọlọ́run máa bẹ̀ owó. Ọlọ́run máa bẹ̀ owó. Ẹ̀yin ọlọ́jọ́ bí òní àti ẹ̀tẹ́ ẹ̀sìn wedding anniversary, mo kí yín pé happy birthday and happy wedding anniversary. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run ó máa wọnú ayé yín. Wà á rí mú. Ogo ò ní borí ẹ. O lè ké sá. A ó gbẹ̀tọ́ rẹ fún ọ. Ìlérí àṣẹ fún ọ. Mo nílè rí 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 àṣẹ fún ọ. Wà á dẹ̀ ṣe bí ọba. Bẹ́ẹ̀ ni yóò rí. Èyí tẹ́ wà ní Wonderland lọ́la tí ń ṣe Thursday àti tẹ́ wà ní Olodó, aago méje láàárọ̀ sí aago mẹ́wàá ni program yín.
to ba nbo laago mewa ko ja seju mewa o le ba wa mo program ola pataki ni akanse ni be ni mo gba wi pe mo so pe gbogbo program wa lo se pata la gboro ta ororo anu le olori bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro ogo ra jade ni erun mu o di ago merin ka to bere ago merin na to bere o se pataki pupo owo olorun asawari e amen ogo ya jade eyin apete ma mura nle a jo pade bakan na ni ojo Friday ni ido iyen di Saturday abi si olomi ye gbagbo owo olorun ati agbara re o ma dara po mo o amen o ya gba iyanu gba iyanu gba gba mami gba dali gba ya gba ti e gba o ya gba gba o ya gba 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 iyanu gba iyanu gba iyanu gba iyanu o ya gba iyanu amen ti aisan ba nbe ni agbara re ma solo be inaram iba je oro agbe o fa isan ni nbe ni agbara re iwo ka gbagbo nikan mo wa na ma je wi pe mo soro bi wole olorun alaye o ya ki orun ye ko jade amen bai tu sile jesu wo so o tu o sile o se bi oba be ni yori ayo ra kun iwo le ri kan jesu oluwa wa amen igbo ya ko bi so fe to wa legbe re pe emi gangan le ri kan olorun mustafa o olorun se bi oba